Ẹ kú dédé àsìkò yìí, èyí làwọn ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn The Matrix tó jáde lónìí Ọjọ́bọ̀ Thursday ọjọ́ 5 oṣù Kejìlá ọdún 2024. Ẹniọlá Sálíù lórúkọ mi. Ìgbésẹ̀ àtúntò owó orí tí ààrẹ Tinubu ń dábàá ẹ̀ ti ń rẹ̀yìn o. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ṣẹ́wélé ìgbésẹ̀ rẹ̀, ó ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ láti ṣàgbéyẹ̀wò àbádòfin ọ̀hún pẹ̀lú adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí. Ó pa á láṣẹ fún ìgbìmọ̀ olùṣirò owó láti múṣẹ́ ṣe lórí bíbun àwọn aráàlú gbọ́. Àjọ ìlanilọ́yẹ̀ ní àtúnṣe òfin owó orí ṣe pàtàkì fún ìdàgbàsókè àwùjọ wa. Mímú tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú Fárótìmí ti ń dá ọ̀rọ̀ lóríṣiríṣi sílẹ̀ o. Ikọ̀ Obidient dúnkòokò ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè yìí pẹ̀lú bí Àtíkù àti Òbí náà ṣe bo ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe mú Fárótìmí. Wọ́n ti dé ilé ìfowópamọ́ Zenith ládé o gẹ́gẹ́ bí ilé ìfowópamọ́ tó ta sánsán jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà níbi ayẹyẹ ìgbàmì ẹ̀yẹ àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ tọdún 2024 yìí. Ààrẹ Tinubu ti kúrò lórílẹ̀-èdè South Africa lẹ́yìn ìpàdé àjọṣepọ̀ orílẹ̀-èdè méjèèjì. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ti ránṣẹ́ pé Kyamo àtàwọn ilé-iṣẹ́ ọkọ̀ òfurufú pẹ̀lú bó ṣe ti di gbọmọgbọmọ pé wọ́n ń wọ́gi lé ètò ìrìnàjò tí wọ́n sì ń pààrọ̀ ọjọ́ ìrìnàjò àwọn arìnrìn-àjò. Pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2027 ṣe ń súnmọ́, ẹgbẹ́ Arewa Consultative Forum ti pe alága rẹ̀, Usman, padà lẹ́yìn tí wọ́n ní kó lọ rọ́ọ̀kùn nílé. Ìròyìn eré ìdárayá: ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal fìdí rẹmi, Man U, Chelsea àti Man City sì jáwé olúborí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí àtàwọn ìròyìn míì lẹ́ ò láǹfààní láti jẹ̀gbádùn tí ẹ bá darapọ̀ tí ẹ sì tẹ̀lé The Matrix lórí Facebook, Instagram, TikTok, YouTube àti X. Àdúrà mọ́mi Balógun ló ṣòǹgbùfọ̀ ìròyìn yìí. Ẹniọlá Sálíù lórúkọ mi.